Dudu la dudu, popo lo wa o dudu. Eyi omo o dudu wa, eje ka gba sa wa la ruje. Dudu la dudu, popo lo wa o dudu. Eyi omo o dudu wa, eje ka gba sa wa la ruje. Ka de fi la to ye ri. Abada pẹlu buba o ni baba wa jogun fun wa aṣọ igbo ni kade ta isoru apata lori ate ọmọ yoruba eru o ẹjẹ ka bẹ igi orogbo ibẹ la de kare wa inu wadu wadu ara waya waya wa bẹ igi. Ẹlẹ́ o. A kú ọdún òní. Ọdún ni o. Ọ̀pọ̀ rẹ̀ láṣe láyé. Àjù. Mo mọ̀ fẹ́ bá yín ní gbólóhùn kan. Òwe Yorùbá kan mọ̀ bọ. Ó láyè làájogún ọ̀rẹ́. Ta ló mọ̀ ta ló lè sọ fún wa? Èmi mọ̀ o. Sọ fún wa. Orúkọ mi ni Ọ̀jẹ́kúnlé Mary. Mo wá láti ilé-ìwé Girls Heritage Model School. Mo fẹ́ sọ ìtumọ̀ àyínlájogún ọ̀rẹ́. Àyínlájogún ọ̀rẹ́ jẹ́ tí mo bá ní nǹkan tí ìkejì mi ò bá ní, tí mo wá bù lára ẹ̀ fún òní ìtumọ̀ àyínlájogún ọ̀rẹ́. Ó jẹ́ ẹnu ọlá mi nìyẹn. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tí mo ní kálámù méjì tí ọ̀rẹ́ mi ò ní, mo lẹ́tọ̀ láti fún nìkan nú ẹ̀. Ta bá wà láyé láti ṣe ìrànlọ́wọ́ fúnra wa, ta bá kú tán, ìnáwó ti pin nìyẹn, ó ti tán. Òun ló ń jẹ́ àyè lájogún ọ̀rẹ́. Òun ló ń jẹ́ àyè lájogún ọ̀rẹ́. Ẹ pàtẹ́wọ́ fún o. Owó Yorùbá kan mà túbọ̀. Oníbégún ẹni bá jóore, orí ayá tọ́kùn. Ta ló mọ̀ o? Èmi mọ̀ o. Sọ fún wa o. Orúkọ mi Ládé ní Sofia, mo wá láti ilé-ìwé Girls Heritage Model School. Tí ọmọ bá ṣe dáadáa, inú òbí rẹ̀ máa dùn. Ẹ pàtẹ́wọ́ fún o. Òwe Yorùbá kan mà túbọ̀. Ó lẹ́ni tí ò níyà, kò kí ń gbégbó ẹ̀yìn. Ta ló mọ̀ o? Èmi mọ̀ o. Sọ fún wa o. Orúkọ mi ni Látọ̀yìn Joseph. Mo wá láti ilé-ìwé Girls Heritage Model School. Ẹni tí ò bá ló ń lọ, kò tí ń kọjá ààyè rẹ̀. Ìtumọ̀ ẹni tí ò bá níyà kì í gbégbó ẹ̀yìn ni ẹni tí ò ní olùrànlọ́wọ́ kò kí ń kọjá ààyè rẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún o. Ṣé ẹ wá rí wípé tá a bá lólùrànlọ́wọ́ kò yẹ ká kọjá ààyè ara wa? Ẹ̀yin ọmọ yìí, ibi tẹ́ ẹ bá ti ń lọ, ẹ máa ṣe jẹ́jẹ́. Ẹni tí ò bá níyà kì í gbégbó ẹ̀yìn ni Yorùbá sọ. Ààyè lásì jogún ọ̀rẹ́. Tẹ́ ẹ bá ní tọ́rọ́, kẹ ẹ fọ́rẹ̀ ẹyin nínú ẹ̀. Tẹ́ ẹ bá lóúnjẹ, kẹ ẹ fọ́rẹ̀ ẹyin nínú rẹ̀. Tẹ́ ẹ bá ní kálàmù, kẹ ẹ fọ́rẹ̀ ẹyin bẹ̀. Kí gbogbo ẹ ṣe kí ni kó lè jọra wọn. Onígbà tá a wà lórílẹ̀ yìí pẹ̀, àǹfààní wà fúnra wa. Tá a bá ti kú tán, kò sáǹfààní mọ́. Gbégbó ẹni bá sì jóore, orí a máa yá tọ́kùn. Òun ni Yorùbá sọ. Ìtumọ̀ ni wípé bọ́mọ bá ṣe dáadáa, inú òbí rẹ̀ a máa dùn, a sì máa gbàdúrà lẹ́nu òbí.
Ọlọ́run jẹ́ kí gbogbo wa ó ṣe dáadáa o. A ṣàṣeyọrí o. Ọdún ilé yìí ò ní jọ́dún àṣemọ fún wa. Lágbára Ọlọ́run Olódùmarè ọba mi òkè níwòye àmọ́ ọdún á pọ̀ jù báyìí lọ o. A ṣoríire o. Ayé tí gbogbo wa ní tó máa bá dọ́gba jẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dà bí ilé. Ó yá gbé. Yóò dá fún yín o. Yóò dá fún yín o. Yóò dá fún yín o. Àbálé láyọ̀ o. Ire o.